Isele abami ti mo so fun yin wi pe o sele ninu episode 20 video aramanda ti mo gbe jade ni bi ojo die seyin lori bi odo Euphrates ti iwe mimo soro nipa ese bere si ni gbe die die titi to fi gbe tan lai fi akoko sofo o ye je ki n soro nipa isele abami to sele ninu odo na ni ojo kewa osu kerin April 10 odun 2022 to koja ni awon archaeologist awon olusewadi sawari awon yara kan ni inu odo na ni asiko to je wipe odo ohun o ti gbe tan patapata ni won ba gbe oko oju omi won debe won si bere si ni wonu awon cave awon yara inu ile na loko kan won si awari yara kan yi ti akaso staircase gba wonu ile lo ti won o si le so pato ibi ti ona ohun ja si ninu okan lara awon yara yi ni won wo ti won ni won ti n gbo awon ohun abami buruku kan o ya eyin na e gbo de lara awon ohun ti won gbo ninu cave ti won se awari yi ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ báwo ni yàrá ṣe dé inú odò kí ló ṣokùnfà nǹkan tó mú kí odò ńlá yìí gbẹ ṣùgbọ́n sá èmi mọ̀ wípé bó ṣe wù kó yí ẹ̀dá ó yẹ ọlọ́run jù bẹ́ẹ̀ lọ ọ̀pẹyẹmí ìsọ̀lá ìbàdàn ló bá dé mr gip ní orúkọ mi mo dúpẹ́ lọ́wọ́ yín.